mọ ilé ni mo wà mo gbókì kí ọlọ́run ṣe tí ọba. Akiri sore, asore kiri, bàbá máa kú iṣẹ́ o. Ilé ni mo wà, ilé ni mo wà, ilé ni mo wà mo gbókì kí ọlọ́run ṣe tí ọba. Akiri sore, asore kiri, bàbá máa kú iṣẹ́ o. Bàbá máa kú iṣẹ́. Bàbá máa kú iṣẹ́ o. Ọlọ́run ṣe bí ọba tó ń dábìrà wo bó ṣe ń wòran. O lè gbé sókè fọ́lọ́run. A ní bàbá máa kú iṣẹ́. Bàbá máa kú iṣẹ́ o. Ilé ni mo wà mo gbókì kí ọlọ́run mi. Akiri sore, asore kiri, bàbá máa kú iṣẹ́ o. Bàbá máa kú iṣẹ́. Bàbá máa kú iṣẹ́ o. Bàbá máa kú iṣẹ́. Bàbá máa kú iṣẹ́ o. Olórí ayé kú iṣẹ́. Ká kojúmọ́ ẹ káàbọ̀ sí orí ètò yín ìrè òwúrọ̀. Jésù sọ nínú ọ̀rọ̀ rẹ̀ Matthew 7:7 ó sọ pé bèrè a ó sì fi fún yín, wá kiri ẹ̀yin ó sì rí, kọ̀kùn a ó sì ṣí sílẹ̀ fún yín. Lórúkọ Jésù gbogbo ìlẹ̀kùn eré ta tìtì mọ́ yín, Olúwa ṣe fún yín. Àmì Jésù. Ẹ máa bá wa ká lọ. Ọlọ́run Mustapha ṣe bẹbẹ. Ó ṣe o. Kí Ọlọ́run àlàáfíà kí ó wà pẹ̀lú gbogbo ènìyàn tó ń gbóhùn mi ní òní ọjọ́ àjíǹde. Mo gbàdúrà ní orúkọ Jésù ti Nasareti, agbára àjíǹde kó bẹ̀ wò. Amen. Agbára àjíǹde kó bẹ̀ wò. Amen. Àwojúwojú ojíǹde Olúwa wa ó dájú gan Jésù jíǹde. Ẹ̀jẹ̀ ká lọ bèrè wo lọ́wọ́ Maria wa bójí ni a kò mọ̀ Olúwa o. Lórúkọ Jésù, agbára tó jí Jésù dìde kó ní òkú níbi tí ògo rẹ̀ wà, agbára kó jí ògo rẹ̀ dìde. Amen. Ilé ìwé rẹ̀ tó ti kú yẹn, church tó ti kú yẹn, ilé ìsẹ́ tó ti kú yẹn, agbára àjíǹde kó gbé dìde. Amen. Ògo tó ti kú yẹn, agbára àjíǹde ó yẹ kó jí dìde. Amen. Ó yẹ kó jí dìde. Amen. Ilé ọmọ tó ti kú yẹn, agbára àjíǹde ó yẹ kó gbé dìde. Amen. Ayé rẹ̀ kó dìde. Amen. Fún àdúrà. Amen. Jésù Olúwa wa. Amen. Orúkọ mi ni Apostle Dr. SMO Mustapha JP Bàbá Ṣebíọba láti ìjọ Seed of God Golden Church Land of Reality Ṣebíọba bus stop Gbarimu Idiobi Airport area ní ìlú Ibadan. Port Harcourt for Christ with Apostle SMO Mustapha JP Bàbá Ṣebíọba. He's taking me to higher level, I know what he promised me, he will do it for me. He's taking me to higher level. So, Port Harcourt for Christ. My people, your time don't reach to contact power. We go change your life for better for this open air crusade. The team now, divine help. Yes, so, now your time to receive that help where you need for your business, marriage, finance, plus every other area of your life. This crusade go shelly from Tuesday 6th to Thursday 8th of April by 4 p.m. every day. Venue na State Primary School, Orohevo, Romorolu, Woji Road, Obiakpo Local Government, God Servant, Apostle SMO Mustapha JP Baba Ṣebíọba. Now you go the minister with fire. This will not be shere shere at all. Anointing go break the yoke. You go receive healing, deliverance, plus breakthrough. Oh yeah, no misamo. Make una come with your family and friend. Your testimony, eh? Now you sure pass. Allahu Akbara. Imale fufu go. Anything oyi pada. Mo gbadura. Asela. Te fi ba wa rin ajo ni lu fu ape ni mowe. Moju one. Agbára àjíǹde lórúkọ Jésù, ìránṣẹ́ tó ń gbọ́ mi jẹ́ kó dá sọ́rọ̀ ayé ẹ̀. Amen. Náwó agbára. Amen. Gbé ní forúkọ láàrẹ. Hallelujah. Jésù Olúwa wa. Amen. A ti wà ní abala àlábá yìí. Alákọ̀ọ́kọ́ tí ó wà ń bí ìránṣẹ́ ìlóhùn lálá orí igi mango. Mango dẹ̀ wà lórí ẹ̀, ó dẹ̀ pọ́n gidi. Náà ó ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wà nídìí mango náà, wọ́n dẹ̀ yíká. But any kankan o le ka mango yi ohun gan la won yan focus lati ka mango na ohun to dun ni pe titi o fi ji ni oju ala re ko ka mango kan titi o fi ji ituma ala re ni ye igi mango yen o tumo si igi oro to wa ni agbole tati bi o iwo la fun ni kokoro lati gun igi oladan
lati kai so tin be lori igi ola na sugbon iwo gangan wa ninu adura lati mura lati ma fi aro re sere se on gbogbo to ba na ko le je pe wa le achieve goals yen tori pe ola yen wa lara e sugbon ninu adura ko ma je wi pe iwo ti ba gba ebi sile iwo gan papa o debi ti ogun yan ti jade lo gba we ojo meta ko ba olorun pade ohun ko to ba le di mi lowo lati go igi ola na ki olorun ko ba omo kuro loruko jesu wa ri anugba amen yona se olorun lala olorun ma lala ni ososu ososu lo ma lala na olorun ade ri pe irawo wa ni ara ohun lati ori de atelese ade ma dan yin yin gbogbo awon to ba wa nbe bi ebi bi ara won kiri ohun nikan lo ma ri iran ye o ni ilu abuja ni ohun gbe ohun ti alaye so fun ni pe o gboro gbadua tori pe o wa laarin awon olola awon ni irawo awon to je ologo eniyan ologo lo ma nfa eyan debi ogo awon alagbara lo nfa eyan debi alagbara sugbon teyan ba wa laarin awon irawo ti won o ba fa eyan sinu irawo o da be pe eyan kan wa nbe lasan ni so gbadura oluwa je ki jere awon olola ti o wa ni egbe mi olola ma yi oka o ma loro fe ati mo eyan gidi sugbon gbadura ko le ri ogo yen lo tori pe onirawo ni o loruko jesu wa ri anugba amen ranse kan lo ma la la olodi ba meji to na ti la la na oloju ala yen baba won so fun pe ko ba won pese eba eba lati je o ni o wa de pese e loju ala yen to ba ku ki aba won je bayi o nje yen de disappear hey elei o nilo adura ni to to olowo fun ni agbara lati ni oro laye sugbon to ba to ikorita to e ki baba re ti ma je igbadun ko ti ma toju e ko ma ba gba baba re lowo re gbadura ki ogo re ko soju baba re baba no nilo adura ki se iwo tori pe yo ti bo de biere ni akoko na loruko jesu ogun aye o ni bori e amen gbogbo eyin odo e sami dada wo gbadura ogo re nigba to ba de asoju obi re amen eyin abi amare e tewo yin siwaju ati baba ati mama e tewo yin siwaju mo so aso tele eh o si se omo bayi abo ti si omo sile nigba ti ogo ba de loruko jesu emi re o ni sawati amen abo lo wa daju amen jesu oluwa wa amen gbogbo eyan pata lo ni lo woli laye tori opo e dan se gbere nibi ti o si ran woli gidi gbogbo aye gbona o nda ni lagara eniyan to ba ti gbagbo sumo won to je woli mi mo lo le haleluya lasiko majamu ipe oluwa n fohun lori solomon mustafa ti gbogbo eyan mo si baba se bi oba alagbara ninu awon orun emi awon woli agbara israeli mo gbadura fun iranse yi iyanu ti oju ma ri ti enu ma so nipa e loruko jesu iyanu yen ma sere laye e amen afi ko ori iyanu tori pe awon kan duro olokere won lawon owo bi to ba de loju elegan wa da wa lohun ki won le mo pe aloluwa ohun gbogbo laye o labe orun o nigba iya fun ohun gbogbo laye o labe orun o lo ma lasiko ki gba mi ma koja mi yesu wa pa mi se ki gba mi ma koja mi yesu wa da mi lowo mami o nilo iyanu kan tambolo sele ki won ba le gbagbo gbo mi dada ti won o ba ti irise ami ati iyanu laye won o le gbagbo mama yen so wi pe oni daddy oni won ti bu mi ti pe ti pe le ti ami ti mo nbe oni won so wi pe iwo o le se ko mo ma le radio mo ti lara aro kaakiri o mo sise olonje si ni yo mo jise loto o mo sise o tun le radio megbe ki wa ni problem we se won nikan ni on gbo radio ni oni won ti bu won ti wa so di mama oni radio ni inu ile iyen de gbo adura lojojumo sugbon nigba ti iyanu de to wa di en to ko ile yo de ko sibe laarin osu meta awon na imboro ti ma gbo adura yen awon na fe ma gbo until igba ton ba ri yarun laye no ma to gbagbo gbo mi dada to ba je aladua
ta jo mo gbadura lojojumo to ba gbagbo ninu ipe ati majemu tin be ninu ipe yi loruko je o ya gba iyanu re amen o je mo ipe to ma awon to ba si po to ma si papa until igba to tori iyanu igba yen lo to gba jesu gbo pe no mo yin ni o wa lara awon mo ti jesu train to mo jesu dada sibe sibe ko gba pe jesu oluwa o jinde tori pe won wo pe e ti won fi ade egun gun lori tori bi e je se bu jade won go ni oko ni ha won ri bi e je se jade ti san omi ati ti eje to japo ti omi ati eje to tu jade won mo igba to won kan ni eso ati igba to pe o pari koni ko possible now bo lo to ma gbo bo lo to possible ki wo eni be ko to jinde e ja wo inu wo mi mo mo wa ni wejo hanu e wo ni ori ogun ese kenide ni kerile ni ogun chapter 20 verse 24 the gospel according to Saint John kelewi sugar tomosi aha okan ninu awon mejila tomosi okan ninu awon mejila ti jesu train ti a pe ni yes ti a npe ni didimu ta pe didimu ko wa pelu won nigba ti jesu de ko wa pelu won nigba ti jesu de nitori na awon omo eyin yo ko wi fun pe won wa roi fun tomosi nigba ti tomosi de pe yes awa ti ri oluwa awa ri bayi o to ni maria iya jesu ati maria magdalene o to na so pari jesu a ri bayi o ti de yes ṣugbọn wi fun ope o fun ope bi ko se pe mo ba ri temi o ba ri fun ara mi o emi o le gbagbo o yes ki ri apa iso ni owo re ki wa ri bi to ti gba iso mo lowo loju mi bayi to gba iso mo lowo to se ye to gba to se ye to na to gboloko ah temi e ba ri apa iso yen yes ki emi ki o si fi ka mi si apa iso ki wa fi e ko ma je pe kan fi temple la se se ready so we ki fi owo mi kan bayi nigba na ni to gbagbo yes ki emi ki o si fi owo mi si iha re nibi ti da ti go bayi oko to gbe to fi go bayi ki n to bo bayi ki ri iho yen emi ki yo gbagbo to ba ti lo won le gbagbo oju e bayi ni jesu fun pe ohun oku njo keta ohun jinde olohun o gbagbo so awon to wa laye ke bo na se fe gbagbo nigba tan ti ri yanu e gbo mi aso tele leloyi ni oni ojo ajinde agbara ajinde o ma fi yanu han laye amen gba yanu amen yes Lẹ́yìn jọ mẹjọ. Àwọn ọmọ yìí rẹ̀ sì tún wà nínú ilé. Àti Tọ́mọ̀sì pẹ̀lú wọn. Tọ́mọ̀sì náà wá wà ń bẹjọ náà. Nígbà tí a sì ti tilẹ̀kùn. Jésù dé. Jésù tó bẹ̀ wọ́n. Ó sì dúró láàrin. Ọwọ́ dúró láàrin. Ó sì wí pé. Àlàáfíà fún yín. Yes. Nígbà náà ni ó wí fún Tọ́mọ̀sì pé. Mú ìka rẹ wá níyìn. Tọ́mọ̀sì wọ́n mo wáwọ́ o, mú ìka rẹ wá. Kí o sì fi wọ ọwọ́ mi. Ọwọ́ mi bí lẹ́ ti kẹ́ èso. Sì mú ọwọ́ rẹ wá níyìn. Tó mọ́ wẹ̀ wá. Kí o sì fi sí ìhà mi. Tẹ́bọ̀ ìhà mi. Kí ìwọ kí o máa ṣe aláìgbàgbọ́ mọ́. Kọ́ ọmọ ṣaláìgbàgbọ́ mọ́. Ṣùgbọ́n jẹ́ onígbàgbọ́. Yes. Tọ́mọ̀sì dáhùn ó wí fún pé. Tọ́mọ̀sì wí pé. Olúwa mi. Olúwa mi. Àti Ọlọ́run. Àti Ọlọ́run mi mo ti gbà ọ gbọ́. Iwọ ni asọ́gbà jíǹde lóòótọ́ sàánú mi mo ti gbàgbọ́ Jésù ni Pétérù mọ̀bọ̀ Jésù ni ó kí Jésù ni. Jésù wí fún pé. Jésù wí pé. Nítorí tí ìwọ rí mi. Nítorí tí ìwọ rí mi. Ni ìwọ ṣe gbàgbọ́. Ni ó ṣe gbàgbọ́. Alábùkún fún ni àwọn tí kò rí mi. Alábùkún fún ni àwọn tí ò rí mi. Tí wọ́n sì gbàgbọ́. Ìdí tó fi rí ìyanu nìyẹn because o rí Jésù rí kò farahàn lójú àlá. Kò farahàn lójú oorun gbogbo ẹ̀kọ́ lórí Jésù lójú àlá rí gbogbo ẹ̀kọ́ lórí lójú oorun rí kìí ṣe gbogbo èèyàn ló farahàn kedere a ní àwọn kan tọ́lọ́ ń pè láyànfẹ́ tó farahàn tí wọ́n rí Jésù wọ́n mọ bó ṣe wà wọ́n rí kedere ẹlòmíràn ọba sọ̀rọ̀ ẹlòmíràn kọ sí wọn ẹlòmíràn nu yàrá ẹlòmíràn ajá fìrí adẹ̀ lọ bẹ́ẹ̀ wúmà kan nílùú wàǹgbà náà mo ń sọ ní kan bíi 37 years ago ó jí lọ Galilee ó dẹ̀ rí Jésù lọ́kọ́ débẹ̀ ó lóun rí báyìí ó dẹ̀ òun dẹ̀ rí apá èso tó wà ní ọwọ́ rẹ̀ ó lọ fi hàn báyìí ó bá sáré kúrò padà ní Galilee ní ìlú tàbí bíi 37 years ago ẹ gbọ́ mi báyìí bí Olúwa ti ń bẹ torí pé ìwọ ò rí Jésù ìwọ dẹ̀ gbàgbọ́ àti ìwọ tó ti farahàn rí tó gbàgbọ́ lórúkọ Jésù bó sọ fún ọ pé ìyanu rẹ̀ dájú amen ọlọ́run mi ò mo pè ọ́ ìwọ tó gba apostẹ́lì ayọ̀dẹ́lẹ́ babalọ́lá rírin àjò ní òkè òye tí ìṣẹ̀lẹ̀ láṣẹ òkun jíde àárọ̀ rẹ̀ àwọn èèyàn bẹ̀rù wọn rí owó ọlọ́run ní ìyanu ní
agbegbe to wa yen iyanu re o ya ko ma jade wa iya ko ma jade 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 olorun mi to ba apostle ti oh o ba dare to ba yere ajo ara da ya ko di amata eyin melo le gba po te gbo mi koru ko jesus o ye gba iyanu re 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 Olorun ti Mose orimlade to pe ni ru ikare to down o je o bile wo sofa o pe o je kumi atori biwa awon iko lawa laye ti wo wa loke epe awon woli olorun alaye wo pe o je baba bi elede o pe o je oye de po pe o je kei adebo ye pe o je mo pe olorun mi o ti ku mu yi pe to down ta lo gba mi to gbagbo mo wa lo ma je wi pe lo ni ojo ajinde iwo iranse yi o ya gba iyanu re gba iyanu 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 yesu oluwa wa amen engineer ya gbo iri ka wa wonu adua ilo jasi ewi orúkọ yín àti bí tí ẹ ti ń pè. Engineer Segun láti Port Harcourt ni bá. Kíni tí Olúwa ṣe? Olúwa ṣe ìyanu láti fi ọ̀dọ̀ bàbá. Wọ́n dá mi dúró lẹ́nu iṣẹ́, bàbá dẹ̀ ní kí wọ́n máa pè mí padà. Ọlọ́run ọba dẹ̀ ti ṣe, wọ́n dẹ̀ ti pè mí padà báyìí. Wọ́n ti pè yín padà báyìí. Hallelujah, hallelujah. Ọlọ́run ṣeun, mo gbàdúrà lórúkọ Olúwa kọ́ dáyé àti ọ̀run. Ẹni tó ní àṣẹ lọ́wọ́ kọ́ gbàdúrà fún yín lórúkọ Jésù. Ayé ẹ̀ máa tẹ̀síwájú. Wà á di ńlá lórúkọ Jésù. Tá a bá rí ẹni tó ń gbọ́rọ̀ ẹni tó bá ti gbàgbọ́ lórúkọ Jésù, ọ̀run á yà wọ́n lẹ́nu. Jésù Olúwa wa. Kí ló já sí ẹ̀rí? Orúkọ yín àti ibi tí ẹ ti ń pè. Orúkọ mi ni ọmọ Bọ́láńlé Martins. Láti Báyékú Ìkòròdú. Báyékú Ìkòròdú. Kí ni tí Olúwa ṣe fún yín ma? Olúwa ṣe bẹ̀bẹ̀ fún mi o. Àpọ̀ ẹ̀ mo bẹ̀rẹ̀ sí gbọ́ program yìí ní orí rédíò. Ok. Mo ṣe lọ sí ibi oṣù kan ní ṣètò oṣù kan ká. Mo bẹ̀rẹ̀ ní táìmù sọ ní iyọ̀. Táìmù iyọ̀ yẹn ni mo bẹ̀rẹ̀ sá. Yes. So mo ṣáà ń sáré, mo ṣáà ń ṣe yọ̀ yẹn, mo ṣáà títí ta fi parí program papọ̀. Wọ́n yẹ sọ pé 90 days something and that all that. Yes. Mo ti mo kò wá decide ní tí mo tẹ̀wá pa ìkó wá yà mí lẹ́nu ìdí nípa ìgbà tí mo kí ń ṣe máa gbé mi síbẹ̀ máa gbé pé ọ̀tá mi síbẹ̀ máa fọ́mọ mi mu máa mú ẹsẹ̀ kan dùn mí. Nígbà yẹn ẹsẹ̀ yẹn ó wá dúdú ó ti dínà ó ti wá dúdú nígbà tí nǹkan dínà akọ. Ok. So ó dúdú ẹsẹ̀ ní wá dá mo ṣáà máa wò máa tí bá ti mú mi ẹ̀ tí mo fọ́mọ mi mu máa fi pa ẹsẹ̀ yẹn. Ìgbàmí máa fi wẹ̀, ìgbàmí máa mú, máa ṣàmì ìgbàmí máa tún síbi ọjà mi. Ìkan tó wá jẹ́ ìyàlọ́ lè fún mi ni pé ẹsẹ̀ ẹran bẹ̀rẹ̀ sí máa mọ́. Ó mọ́ ó mọ́ ó mọ́ bí ara mi. Ìgbìmọ̀ tuntun wá ṣẹlẹ̀. Èmi tí wọ́n yẹ pé mo máa ń jẹ gbèsè ni, mi ò ní lówó, gbogbo ẹ̀ máa kọ̀ dàrú ni. Mo kàn wí pé ọlọ́run kọ́ ọbẹ̀ sí dìde ni. Ọlọ́run bẹ̀rẹ̀ sí dìde. Mo máa rí àánú lọ́tùn-ún, mo rí wọ́n dà ẹ̀bí tó wọ́n tún fi ṣọ́ọ̀bù lọ sí pé ẹ wá gba ṣọ́ọ̀bù yìí inú mi dùn ó wọ́n sọ fún àwọn èèyàn mo ní à ẹ máa gbọ́ náà gidi ẹ máa gbọ́ bàbá ṣe bí ọba wáyé tẹ́ẹ̀tì gbogbo àwọn fámìlì gbogbo wọn ni wọ́n máa gbọ́ gbogbo wọ́n dẹ̀ ń sọ tòótọ́ ọwọ́ sọ fún mi à ọlọ́run wà ń bí o ọlọ́run wà ń bí èmi máa tètè tí màá sáré ṣe prayer ẹ mo dúpẹ́ yóò dára fún yín agbára Israẹli kò gbàdúrà fún yín ẹ̀mí àwọn wòlíì kò sóre fún yín ó ti dáwọ́ ìyanu lé yín ìyanu ńlá tí gbogbo èèyàn ò lanu hà pé báwo ló ṣe ṣe ìyanu yẹn máa ṣẹlẹ̀ lórúkọ Jésù gbogbo ẹni gbọ́rọ̀ ẹ̀rí tó gbàgbọ́ ọlọ́run mẹ́kànnà tí ń ṣe ìyanu ó máa ṣe ìyanu láyé wọn lórúkọ Jésù ká dẹ̀ máa ṣe bí ọba
Jesu Oluwa wa. Iwo le ri ko mami sare wa gba igbala re o ko to pe eh eh ba bi sare kore ya no la la ran mi ilanu la la ran wa ilanu la la ran wa la ru aye aye ilanu la la ran wa ilanu la la ran wa ilanu la la ran wa la ru aye aye mo gbadura fun gbogbo eda to nwo mi to de ngbo mi loruko Jesu Olorun iyanu o ma se iyanu aye re amen iku re mo ni iyanu ni iwasaye re iyanu ni ajinde re iyanu ni loruko Jesu o ma ya o lenu amen lori ise re ti o lo dede sami adura loruko Jesu o ma ya o lenu amen lori oko re loruko Jesu o ma ya oko re lenu amen lori aya re loruko Jesu o ma ya aya re lenu amen lori gbogbo awon omo re loruko gbogbo awon eso re loruko Jesu o ma ya won lenu amen iwo to wa susa loruko Jesu o ma ya o lenu amen o ti ri be won le pariwo olorun iyanu se iyanu ninu aye mi eso de dura loruko Jesu loruko Jesu loruko Jesu emi ni o aye aye olorun iyanu wa loruko Jesu a ma joba pelu Olorun amen lo ba gbagba ti o ba le sami meje mo ni loruko Jesu Olorun iyanu o ya ko ya o lenu amen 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 loruko Jesu agbara ti mo nilo ti ma fi bori ota mi kida isegun ti mo nilo ti ma fi boju ota mi je agbara ajinde wa se yanu laye ni lone lone wa se yanu laye mi agbara ajinde wa se yanu laye mi lone lone wa se yanu laye mi oya agbara ajinde wa se yanu laye mi lone lone wa se yanu laye mi agbara ajinde wa se yanu laye mi lone lone wa se yanu laye mi loruko Jesu agbara ajinde ko be owo amen wa ri yanu amen Jesu Oluwa wa amen lagbara Olorun toda aye ati orun ni ola lagbara Olorun a ma wa ni Port Harcourt lagbara Olorun fun ise nla assignment Olorun fun wa nilu Port Harcourt to ba wa ni Port Harcourt to ba ngbo mi ma mura sile ani ko kede fun awon eyan e wa awon eniyan nibi ti won wa e so fun won e ja so fun won pe program lai o wa fun gbogbo eniyan orile ati ede Oluwa lo pa lase bi o se be ani awon bomi to ye ki Oluwa ni Port Harcourt lo kan tabuja ma mura sile woli nbo Oluwa lo pa lase ai gbadura la iriyanu loruko Jesu wa iriyanu la amen now te ba ni pen mu dani e kon address daada em ko mi gbe Port Harcourt be se n pe address fun mi na ni mo se kini o ni mo ha now se e kon address ile e gbo daada State Primary School State Primary School Rumu Ronu Woji Road by Railway Woji Road by Railway Obia Apo Local Government Obia Apo Local Government Port Harcourt Urupo ye wa bayi loruko Jesu wa ri anuba amen mo so tele bi woli saye bi Oluwa ti nbe ti emi e wa ni waju Oluwa eni ti emi duro ayera fo amen woni ayera fo amen ayera fo amen ayera fo amen ayera fo amen o ma dara fun o amen ona ba sile fun ebe adura ati ibere 0704178 0219 send the message to relay 080 820
88888 lorukọ Jesu wa ri anugba amen tọlọ ba fi si olokan lati so ko fun ise iranse yi oni ojo ajinde awon kan wa ti won ti san ore majemu won won de ni lemi olohun o de pese fun won lorukọ Jesu ti nsariti ni ojo oni ojo ajinde boya fe so si die o fe san idame wa re o fe san re abo fe ran awon program lanla ti an se lowo tọlọ ba fi si olokan ko number isile 3032670285 bale kan si 3032670285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni First Bank loruko Jesu wa ri anuba amen wa se bi oba amen mo ni wa se bi oba amen ko to agbana loruko Jesu o ya ko gbe ndanu waje amen wa bori ogun amen eyin olojo ebi oni ati eyin ten se wedding anniversary toda wa bo si oju ajinde bayi ibi te wa yen tori ofe ba wa ekunle mo gbadura ni oruko oluwa to daye ati orun mo ya ojo oni simo fun yin ni oruko aba to mo temi mo o ma je ojo ayo nla amen odun tutun to sese wo yi o odun ogo ni amen gbogbo to n wa kiri to n se wahala loni o te olowo amen orun da olare o de ma dara fun won gbogbo program wa pata mo change program kankan ko di kankan lowo apata o ma wa nbe ni aro la bakan na o ma wa ni soka o de ma wa ni olun loyo ni Wednesday ipade aba se bi oba o wa nbe loruko Jesu oro re adayo amen mo ni oro re adayo amen oro re o dayo amen wa se bi oba amen ileri olorun ati majemu re o nbe pelu re loruko Jesu o ma wa si mo se amen gbogbo eni ba gbogbo ti oro abiwo amen oro ma biwo amen oro ma biwo amen nti oba lo bi apere gbagbo mo ya si mo po lagbara je Jesu o ya gbagbara Olorun gbagbara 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 o ya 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 gbagbara iwo na gboro ni eri ta ba gbo opolopo eri lana moju one ninu fape kilode ti wo na one leri gbogbo agba to ba di eri re lowo asi ati agbara ti nbe ni ayayo ni loruko o ya ko ko loruko Jesu amen ayayo re ko fo amen gbogbo alaboyun e o bi ni siri amen e o bi ti biti amen e o bi ti biti amen wa wi bo won tan pe ni agan won le ma pe olagan lana amọ loni mo so fun o pe o ti di iya awon omo amen olorun ko da olare ile yoruba orun ko laaja amen loruko mo ni ko laaja amen nigeria ara ko olua laaja amen olua laaja amen iya lo ko sele kero wo olorun kero iyanu gbogbo te wa loke e koro ko wale amen ogun oni jade amen e o leke abudaju ile orun se amen be de yo amen ona nla fun wa ro wo olorun wa ri iyanu e jesu olua wa amen o wa fo so ya o wi pe emi gangan le ri kan. Port Harcourt for Christ with Apostle SMO Mustafa JP Baba Sebi Oba. He's taking me to higher level. I know what he promised me. He will do it for me. He's taking me to higher level. Yes, so Port Harcourt for Christ, my people, your time don't reach to contact power. We go change your life for better for this open air crusade. The team now divine help. Yes, so now your time to receive that help where you need for your business, marriage, finance, plus every other area of your life. This crusade go shelly from Tuesday 6th to Thursday 8th of April by 4 p.m. every day. Venue na State Primary School, or wherever, Romorolu, Woji Road, Obiakpo Local Government, God Servant, Apostle to SMO Mustafa JP Baba Sebi Oba. Now you go the minister with fire. This will not be shere shere at all. Anointing go break the yoke. You go receive healing, deliverance, plus breakthrough. Oh yeah, no misamo. Make una come with your family and friend. Your testimony, eh? Now you sure pass. Hey, oruko luwa ile isu agbara ni. Olododo sa obe o si ni. Loruko Jesu gbogbo ogun to ti se ku ni gori mo anu ta ti ri gba ku ni fi wa sile e ti je ka pade ni oru ola fun afotun alagbara itun na ni debi agogo marun abo wuro si agogo mefa wuro titi ola ohun alafi olorun ku ni fi wa sile o dabo amo mustafa o olorun se bi oba apere laye mi kemi le gbe gba ope nla apere igbagbo ti wo n lo ti wo fi se bi oba.